bá gbọ́ pàwọn náà sojúde ọba nílùú Ìwó lọ́la nílé yá tí ń bọ̀ ẹ má jẹ́ ọjọ́ lójú o. Mo kí gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá ọmọ káàárọ̀ oòjíire káàkiri àgbáńlá ayé ní gbogbo ibi tẹ́ bá ti ń wò mí. Nípa ojúde ọba ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. Gbogbo ẹni tó lákọ̀ọ́kọ́ kí n tó mọ́ lọ ẹ jẹ́ ń ṣe ìwúre fún ẹni tí ó gbé ètò ojúde ọba kalẹ̀. Gbogbo bí ẹ bá wà ilẹ̀ rẹ ni o. Gbogbo ọmọ tí ẹni tó gbé ojúde ọba kalẹ̀ yìí tí wọ́n fi lẹ̀ àbúrò ní sẹ́yìn o. Gbogbo ẹ̀yin tẹ́ kópa ní ojúde ọba náà àdélébáre àrìnàkórè o àkòyá ibi ọwọ́ yín ọmọ ròkè o. Kí n mọ́ dènà pẹnu kí n mọ́ gbàsíkò wá jù. Ọ̀rọ̀ ojúde ọba mo fẹ́ ká bá wò dáadáa. Tá bá ohun tí wọ́n ń pè ní àṣà Yorùbá pọ́nbélé, ojúlówó àṣà Yorùbá pọ́nbélé, kéèyàn ó fi àṣà Yorùbá hàn. Ojúde ọba ó gbé ẹwà àṣà Yorùbá ó gbé jáde pọ́nbélé. Kódà ojúde ọba ti jẹ́ ká mọ̀ pé nínú ẹ̀yà, nínú ìran, nínú ìṣe Yorùbá ló rẹwà jù. Kò sí ẹ̀yà tó rẹwà tó Yorùbá ní múra, ní kíni, ní sọ̀rọ̀, ní gbogbo ẹ̀ kò sẹ́yà ọ̀hún. Tó bá rí ẹ̀yà tó rẹwà bí Yorùbá lọ jí á gbọ́ kò mú bọ́ta. Àmọ́ kíní kan bí yín ajá jẹ́ èèyàn wa mọ̀ pé àwọn kan fọ́n mọ́ bí mo bá dé yìí. Mo sọ̀rọ̀ kan nípa pé àwọn wo lójúlówó ọmọ Yorùbá gangan. Kí ni múra ojúlówó ọmọ Yorùbá? Ẹ gbogbo ọba tí ń bẹ nílẹ̀ Yorùbá pátápátá. Bàbá kan sọ pé àwọn tó bá wọṣọ funfun wọn láwọn tó wọṣọ funfun wọn ò múra bí Yorùbá. Wọn ò múra Yorùbá. Kí ló dé táwọn tó wà ní ojúde ọba tí wọ́n pe àwọn lójúlówó ọmọ Yorùbá tí wọ́n sì tiẹ́ pé àwa gan sì jẹ́rìí sí pé àwọn gangan lójúlówó ọmọ ọkọ Yorùbá. Kí ló dé tí wọn ò pa kájà aṣọ funfun sọ́rùn? Kí ló dé tí gbogbo wọn ò wí aṣọ funfun sọ́rùn tó pé ẹni tó gẹ̀gọ̀bí ẹni tó gba betí ajá ẹni tó wọ kẹ̀ǹbẹ̀ ẹni tó wọ agbádá ẹni tó wọ ẹ̀sìkí tó pé gbogbo ẹ̀ sì rọrùn. Ẹwà àwọn obìnrin wa náà ẹ̀gbọ́n ṣe wé gèlè ní gèlè aṣọ òfì aṣọ òkè tó dáa tó dùn wò lójú. Kẹ́nìkan wá wá rúbẹ̀ nísìnyí kọ́ wá san aṣọ funfun sọ́rùn ẹ̀rọ kó ti bá sáǹjẹ́. Ẹ wo bàbá wa Aláàfin Ọ̀yọ́. Kí ni ìyàtọ̀ náà múra wọn àti àwọn tó wà lójúde ọba yìí? Ní tá à ń sọ láti lẹ́nu. Kí ni ìyàtọ̀ náà múra bàbá wa Àwùjalẹ̀ pẹ̀lú àwọn tó wà lójúde ọba yìí? Ìmúra wọn ò yàtọ̀. Bàbá wa Aláké tìlú Ẹ̀gbá kí ni ìmúra wọn tó yàtọ̀? Nínú àwọn tó ojúlé ọmọ Oòduà là ń dákọ̀ yìí o. Ọ̀ràngún Léèlá, Olúgbọ́n, Àrẹ̀sà iná ẹ̀wọ̀ ẹ̀wò múra gbogbo àwọn ọba tá à ń dákọ̀ yìí. Olúwo tilẹ̀ Ìwó, Aláàfin Ìwó ẹ̀wò múra àwọn ọba tá à ń dákọ̀ yìí. Káwá padà sórí bàbá wa Aláàfin Ọ̀yọ́ ẹ̀wò múra wọn ẹ̀wò wọn bẹ́ẹ̀. Kẹ́ wá fi wé múra àwọn kan tó jẹ́ pé wọ́n ó pa kájà aṣọ funfun tó pa aṣọ funfun lásán náà ni gbogbo àná ń pariwo. Ẹ̀yin ọmọ Yorùbá ẹ jẹ́ á sọ làákàyè wa kalẹ̀ ká gbé ọpọlọ lórí wa ká dá padà wálé ká jọ rò ó ká jọ gbé yẹ̀wò. Gbogbo àwọn tí tó bá ń ṣe kùdìẹ̀kudiẹ lórí mímọ́ ba àṣà Yorùbá mímọ́ po àpọ́nlé àti Yorùbá mọ́lẹ̀ látara àmúra látara àsọ̀rọ̀ látara àṣesí ẹ jẹ́ á bá wọn sọ̀rọ̀. Ọ̀sẹ̀ tó kọjá àtúnṣe ẹ bá àwọn ọba ìṣòro ẹ̀yìn tí bá ń ṣe bákan nínú àwọn ọba bóyá ní ìmúra bóyá kan ni ẹ bá wọn sọ̀rọ̀. Àyàfi tó bá jẹ́ wípé lódodo ni tí wọ́n wípé àwọn kan àbọ̀rẹ̀ làwọn kan wọn ìṣojúlówó ọmọ aládé bí ìran bàbá àwọn ìdádé ṣùgbọ́n ń tó ṣẹlẹ̀ lọ́sọ̀ wọn dẹ̀ ti ń dé adé. Lábalábí náà lọ àkòrí wa náà ni pé ẹ jẹ́ á gbàfẹ́ tí Elédùà gbọ́lá fún Aláàfin Ọ̀yọ́ kábíyèsí okú bàbá yèyé ọba Abímbọ́lá Hakeem Ọ̀wọ́adé Ẹlẹ́wù Ẹtù mo tẹ̀fórí adé o ọlọ́njẹ́ mi bàbá ogun
àwọn ojúlówó ọba Yorùbá nù, tí wọ́n ń sojú Yorùbá, tí wọ́n ń múra Yorùbá, tí wọ́n ń sọ ojúdá èdè Yorùbá pọ́nbélé. Tẹ́ ẹ bá gbọ́rọ̀ ẹnu ọba Abímbọ́lá Òwòadé, tẹ́ ẹ gbọ́ tẹnu mi kí n yàtọ̀, bẹ́ẹ̀ gbọ́ tolú ò kí n yàtọ̀, bẹ́ẹ̀ gbọ́ ti àwọn ọba míì náà nílẹ̀ Yorùbá kí n yàtọ̀. Gbọ́n tẹ́ ẹ bá ti gbọ́ èdè ẹnu àwọn ọba kẹ́ẹ̀tù mọ̀ pé ṣé ilẹ̀ Yorùbá lẹ sì wà àbẹ̀wà ńlẹ̀ ilẹ̀ ibòmíì. Ojúlówó ọmọ Yorùbá, bàbá tó gbé Balógun kankan mo ti gbàgbé ọkọ wọn, tí wọ́n gbé ètò ojúde ọba kalẹ̀, a kí yín o. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ ìran ìdílé wọn, ìdílé yín ò ní parun o. Orí pa dáadáa yìí kò sì ní irun lórí yín. Ẹ má jẹ́ ẹjọ́ lójú ogun tó máa lọ. Tẹ́ ẹ bá gbọ́ pàwọn náà sojúde ọba nílùú Ìwó lọ́la nílé yá tí ń bọ̀, ẹ má jẹ́ ẹjọ́ lójú o. Pàwọn náà sojúde ọba nílùú Ìwó ní tó bá ti dánú àṣà Yorùbá, ẹ máa bọ̀ ń wò ẹ bá ń bẹ̀. Ṣùgbọ́n tí Yorùbá ti dá tó tàbùkù Yorùbá ẹ̀ rí lọ́dọ̀ tí a. Ojúlówó ọmọ Yorùbá àní rí jù báyìí lọ, á tún máa pàdé. Ó dàbọ̀ náà.